Jẹ́jẹ́ mo jókòó, jẹ́jẹ́ mo jókòó, tí pé Àbẹ̀bí wọlé, jẹ́jẹ́ mo jókòó. Jẹ́jẹ́ mo jókòó, jẹ́jẹ́ mo jókòó, tí pé Kàbírà ti wọlé, jẹ́jẹ́ mo jókòó. Ó ní Olúwa kẹ́mi o, ní lọ́jọ́ ìbí adé orí mi, òní sì láyájọ́ ọjọ́ ìrántí àṣeyẹ ìgbéyàwó wa. Ó sì mọ̀mọ́ dákúndábọ̀ bá ń fẹsẹ̀ kan délùú bàbá tó bí i lọ́mọ. Mọ̀rúfú Ọlátúnjí Àkànní o, ìmọ̀mọ̀ kú ọjọ́ ìbí tó ní o, Mr. Fọlárin ìgbà ọdún kan ni. Ìyàwó rẹ̀ Kàbírà tí Ayọ̀ Ọdùnmọ́lá Àbẹ̀bí ló rán mi sí ọ. Ó ní wí fún wípé òní tí ń ṣọjọ́ bí rẹ̀, ilé onílé ọ̀nà ò máa nínà ọ, iṣẹ́ rẹ̀ ò dẹ̀ nídìí iṣẹ́ oníṣẹ́, ọ̀nà rẹ̀ ò sì ní dọ̀nà ọlọ́nà o, ẹni bá ní òkú òun tán ní ó fi ọ́ sílẹ̀ sáyé lọ. Ó ní ìfẹsẹ̀ kan délùú bàbá tó bí ọlọ́mọ, sátì ọmọba o, sátì ọmọba o, ọmọ tàpá wájú ni mo bá tán mi ò bá tẹ̀yìn tán, títàpá wájú bá rí ẹ lókèrè a máa kọ sára sí ẹ lórí ẹ̀sìn, títẹ̀yìn bá rí ẹ lókèrè a máa kọ sí ẹsẹ̀ mẹ́sìn lẹ́nu. Ọpẹ́lọpẹ́ eré tí mo lè sá o, ọpẹ́lọpẹ́ ọ̀tẹ̀ mi tó kọ lápọ̀jù ni ò jẹ́ kó rí àtẹ òfèsì tẹ̀mí látẹ̀pa. Mọ̀rúfú Ọlátúnjí o, happy birthday to you, mo ní ó máa gbọ́ wìrìwìrì lẹ́nu èmi gangan. Àṣeyí ṣàmọ̀dún lágbára Ọlọ́run ọba, ọdọọdún làròró gbọ́, ọdọọdún lára àwùsà, ọdọọdún lára ọmọ òbí lórí àtẹ. Afọlárin Kàbírà tí Ayọ̀ Ọdùnmọ́lá Àbẹ̀bí, Afọlárin Mọ̀rúfú Ọlátúnjí Àkànní, ẹ mọ̀mọ́ kú ọjọ́ ayẹyẹ ìgbéyàwó ìrántí tòní o. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe iṣẹ́ o, bàbá òní bàbá òní ṣe bàbá àwọn ọmọ yín, ìyá òní ìyá òní ṣe ìyá àwọn ọmọ yín, ẹ pẹ́lẹ́pẹ́pẹ́ ẹ pẹ́ láyé o, ìṣọ̀mọ ajíná fún yín jẹ́, ẹ ò ní fojú sunkún ọmọ, ẹ jọ gbogbogbò ẹ jọ tọ̀tọ̀tọ̀. Happy birthday to you, Mr. Mọ̀rúfú Afọlárin. Wishes from your wife.